Iṣẹ́ awọ́rò tí àwọn tó ní church, àwọn tó ní school, àwọn tó níbi ìtajà tí wọ́n lè lò tó dẹ̀ dájú bí ikú, tó máa ṣiṣẹ́ fún oṣù mẹ́fà. Lẹ́yìn oṣù mẹ́fà wàá renew ẹ̀ pẹ̀lú nǹkan méjì péré tí ò ná ẹ ní owó tó ga ju ara lọ. Iṣẹ́ eléyìí ò ná ẹ ní 2000 bó o bá ṣe fúnra ara ẹ̀. Wàá mú ìgbín agbónu, ìgbín tó gbó ìgbín tó gbó dáadáa ló ń jẹ́ ìgbín agbónu. Wàá mú ìgbín yẹn, wàá wá mú iyọ̀ tó pọ̀ díẹ̀, iyọ̀ ìsebẹ̀ tó pọ̀ díẹ̀, ìgbín agbónu, iyọ̀ ìsebẹ̀ tó pọ̀ díẹ̀. Níwájú bóyá school ẹ, bóyá church ẹ, bóyá ilé ìtajà ẹ, wàá mú ilẹ̀ yẹn, ilẹ̀ tó wà níwájú àti wọlé síbẹ̀ wàá gbẹ́. Tó bá ti gbẹ́, nǹkan tí wàá kọ́kọ́ fi tẹ́lẹ̀, iyọ̀ ìsebẹ̀ báyìí ni wàá kọ́kọ́ fi tẹ́lẹ̀. Tó bá ti wá fi iyọ̀ yẹn tẹ́lẹ̀, wàá wá mú ìgbín yẹn, wàá wá gbé báyìí débi pé ó máa kọrí sí ọ̀nà inú ilé, bóyá inú school yẹn ni, bóyá inú ọ́fíìsì ẹ ni, bóyá inú ibi tó ti ń tajà yẹn ni, bó ṣe máa kọrí rèé. Tó bá ti wá ṣe tán, wàá ṣàdúrà sí dáadáa. Wàá tún wá mú ìgbín tó iyọ̀ tó pọ̀, wàá tún wá dàbò mọ́lẹ̀. Bó bá ti wá ṣe tán, wàá wá mú ẹsẹ̀ òsì ẹ, wàá fi pàdé, ló bá tán. Kò jù bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ awọ́rò tó dájú ni. Iṣẹ́ awọ́rò tó dájú ni. Tí ò bá kí ṣe ìmọ̀ Yorùbá, kò lè jẹ́ ìmọ̀ Yorùbá láéláé o. Ẹ tún máa retí àkọ̀tun. Ẹ ṣeun.